Ìgbádùn ni ètò ṣó ń bọ́bù gbogbo tó bá ti ń bọ́bù tó dùn ni tó ní gbọ́ngbọ́n nú ni. Bẹ́ẹ̀ ni mo kí ọlọ́wọ́ bọ́tìní grace grace ọlọ́wọ́ bọ́tìní ni ọlọ́wọ́ àràkànjú onímọ̀ ẹlọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ orí ọlúkọ̀ yìí. Bẹ́ẹ̀ la tún ní sáré bọ́bù nínú kolómì báyìí tó ń bá wa gbé sókè tó ń bá wa gbé sílẹ̀. Lórí ètò ṣó ń bọ́bù la wà. Kí lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ìwọ dírẹ́fà tó ń wa mọ́tò kọ̀ǹdọ́kítọ̀ ẹ faraimọ́ra ẹ má jẹ́ kí ṣéèjì kò dá wàhálà lẹ́sílẹ̀. Bẹ́ẹ̀ mo sọ fún yín ìwọ kọ̀ǹdọ́kítọ̀ tó fẹ́ dérojà èrò ìwọ náà ṣe pẹ̀lẹ́ ìwọ náà ṣe pẹ̀lẹ́. Agídò ṣe lo nǹkan o. Never take law into your hand. Ẹ má ṣèdájọ́ lọ́wọ́ ara yín kí n tó tẹ̀síwájú. Ẹ jẹ́ àdókè lọ́wọ́ ẹ jẹ́ àdókè lọ́wọ́. You know what a Bobu FM? Bobu FM. Shaggy for the Amba shaking it. Bobu FM. He like it like Bobu. When he blew Bobu, you know Bobu? You know Bobu? Yeah, you cannot know Bobu. Oh yeah. He's the voice in Bobu does. Bobu does, marvelous, and was hansatolous. It's Pajapta Kami. Leave out with shock. You don't know why we get that. But yeah, everybody goes to the Bobulus International Mara is always an international centimeter. Yes. Tori àwọn nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò torí àfi bẹ́ẹ̀ ní àkókò púpọ̀. Lórí tí a fẹ́ gbé yẹ̀wò ó tó di pé mo nà sí orí afẹ́fẹ́. Nọ́mbà tẹ máa fi bá wa sọ̀rọ̀ ò ní 070-31-49-92-75-070